mọ̀mọ́ kwádùn ẹkù yẹdùn àṣẹ ìsàmọ́dún mọ̀ gbọ́dọ̀ ọ̀yọ́ lẹ́mọ̀ bá wọn sí ẹni kánjú kú o ẹni wàlẹ̀ pa mọ́yà o ọmọ lọ́jọ́ ọbí o òbí àbíkú dànù fún ọ lọ́lá olódùmarè ọba ò ní kánjú kú o orí rẹ ò ní gbóná bíi tológun òru ẹ̀dá rẹ̀ ò ní gbà bọ́dé lọ́lá olódùmarè ọba bó ṣe sọ ọdún èyí kórí jẹ́ òsò ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o happy birthday to you aya Kẹ́hìndé Sunday Yusuf mama Kọ́láwọlé o mama Lámídé mama Emmanuel ò ní fojú sunkún ọkọ ò ní fojú sunkún àwọn ọmọ rẹ ò ní ya wèrè o àwọn ọmọ rẹ ò ní ya wèrè ọkọ rẹ ò ní ya wèrè wọn ò ní já àwọn ọmọ rẹ gbé wọn ò ní jí ọgbẹ bẹ́ẹ̀ wọn ò ní jọkọ rẹ gbé lọ́lá olódùmarè ọba bó ṣe sọ ọdún èyí kórìjà ò sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o wọ́n ní apá wọ́n ní àmọ́ jẹ́ ọdẹ lọ sóko ọdẹ pẹran irú ẹran kí lọ́dẹ pa wọ́n lọ́dẹ pẹran òkété kíkórí òkété tẹ̀bí tara o mo dúpẹ́ ọlá o kárùn kórí òkété ó dòkèrè ó digbó rere wọ́n tún ní apá wọ́n ní àmọ́ jẹ́ ọdẹ lọ sóko ọdẹ pẹran irú ẹran kí lọ́dẹ pa wọ́n lọ́dẹ pẹran ọ̀wàwà kówó wá wálé o ẹ̀mí gígùn kó wá wálé owó kó wá wálé happy birthday to you ọmọ wọn ní Kogi ilé o mo ní sáré tètè máa bọ̀ wálé jẹ́ ń bọ́ délé àwọn bàbá rẹ̀ jàgbàdé láàrin kò ọmọ olómi ńlá lẹ́yìn ọ̀dọ̀ ọmọ olóṣù mẹ́rìndínlógún ẹjọ́ onílé o ẹjọ́ olóko ẹyẹ gidigidi lálẹ́dẹ́ bàbá o ọmọ akoto ọdún gbùrùgbùrù bẹ́ẹ̀ ni wọ́n poríkìlì àwọn bàbá tó bí ọlọ́mọ nílé àwọn ọkọ rẹ̀ mi ò móríkì àwọn ọkọ rẹ̀ o ṣùgbọ́n wọ́n kí àwọn bàbá ọkọ rẹ̀ èjìrẹ́ o ìlà kí ọba ọmọ wíníwíní lójú orogún èjìwara lójú ìyá ẹ̀ o ọbẹ̀ kì í sí bẹ́ẹ̀ gẹ́sẹ́ o ó fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀ sílé alákìsà ó wáṣọ alákìsà dónígbà sọ bùnmi kí n bá ọ̀rẹ́ lé kìmí kí n padà sẹ́yìn ọ̀kẹ́ tó dá lórí kege ló forí sọ ìkejì lọ́mẹ́jì rẹ̀ dára sókun ẹ má na Táyé o ẹ má na Kẹ́hìndé ẹni bá néjì rẹ̀ àríjà àbẹ́jì òṣònú kan kì í bẹ́jì rẹ̀ ò lórí rẹ̀ níbẹ̀dùn lọ́mọ kórìjà ògbó kó o tọ́ láyé mo lọ́kùn òní gùngùngùn kó má níbi tó ti wá o àríkẹ́ lónìí wá porí kí àwọn bàbá rẹ̀ pòkú ọdún má ṣe gbàgbé o aládé jántà lèmi jẹ́ o.